ọmọ tèmi o, my forever sweet Valentine. Ẹni tí mo fẹ́, ẹni tó fẹ́ mi, ẹni bí ọkàn mi, ẹni tó wù mí, ẹni tí mo wù, ẹni tó ní mí. Láti ìgbà tí a ti pàdé, ìgbésí ayé mi ti ní ìtumọ̀ àti àwọ̀ tuntun. Bí ọjọ́ ṣe ń gorí ọjọ́, ìmọ̀lára mi fún túbọ̀ lágbára sí i. N kò sì lè ṣe àfojúsùn ọjọ́ ọ̀la láì jẹ́ pé o wà lẹ́gbẹ̀ẹ́ mi. Lónìí, Olúwafẹ́mi, mo gbé ìgbésẹ̀ láti rin ìrìn àjò ìfẹ́ papọ̀ pẹ̀lú nínú ẹ̀rín músẹ́ rẹ mo rí ayọ̀ àìlópin nínú ẹ̀rín rẹ mo rí ìtùnú ohun ìfọ̀kànbalẹ̀ nínú ìfẹ́ rẹ mo rí ibùgbé mi tó rẹwà ṣé ó kúkú sọ mí di ẹni tí ó ní ìdùnnú jùlọ lókè èèpẹ̀ kí o sì fẹ́ mi jẹ́ kí a ṣẹ̀dá ìgbésí ayé tí ó rẹwà jùlọ àtìlẹ́yìn tí kò lẹ́gbẹ́. oníyẹn ṣe ọlọ́fẹ̀ẹ́. àbí o àwọn tó fi àpèrè léèdì náà aṣọ wípé ṣe. ẹ̀ á kí ebèrè àkíyèsí àti onítọ̀. tìrìbọ̀ tí ṣe bá bẹnu ẹ ṣe o. ẹ lórúkọ èmi àti aya mi. bẹ́ẹ̀ni. lọ́kọláya Yorùbá dábàá ìpàrọ̀ odò àwọn ará ilé afẹ́. bẹ́ẹ̀ni. ẹ ṣe gan adúpẹ́ lọ́kùnrin lóbìnrin ẹ lọ́mọdé ṣeun lágbà lọ́kọ̀ ẹ wò oṣù ọ̀pọ̀ báyìí olóore lélẹ̀. àdáàdá. Oh yes, oh yeah, wo, baby, olójú èdè baby, ẹlẹ́yin tú ẹ̀kẹ́ baby, òrékelẹ́wà baby, baby, àkọ́bẹ̀gbò rẹ̀. àwa ni lọ́kọláya Yorùbá bẹ́ẹ̀ni. the Yoruba Couple bí àṣà ilé SFT talent. forever ẹ lè títí máa ayé darapọ̀ ni mọ́ wa lórí ìkànnì Instagram àwa ń bẹ́ẹ̀ the Yoruba couple bẹ́ẹ̀ni. oríṣiríṣi àrà ń bọ̀ wájú. egbègbè tí èlélè ẹ wo mo fẹ́ jẹ́ àwọn ará lè sí ní ẹ̀ tí rí nǹkan kan ẹ rí nǹkan wò.